ọdún tuntun ti dé. Ọdún ọjọ́ ìbí ni mò ń wí torí ọdọọdún ni ságbórúwé. Ọdọọdún lè rù wá wà. Ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ. Ó yá o ìwọ ètè òkè gbéra nílẹ̀ kó gbọ́n ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́. Ọmọ ọlọ́pàá eléwé àrà fẹ́ gbòde orin ní kíkọ. Èmi ò torí ẹni méjì bọ́ sóde àríyá bí kò sí nítorí abiyamọ pàtàkì tó ń sọjọ́ ìbí lọ́jọ́ pàtàkì. Adérẹ̀mí Tóyìn Kristẹna ló ń sọjọ́ ìbí. Aya Adérẹ̀mí Adélakùn ló ń sọjọ́ ẹ̀yẹ. Happy birthday to you igba ọdún kan. Ṣèbí gbogbo ọjọ́ kìíní oṣù kẹta March 1 lọ́jọ́ ìbí rẹ kórí jẹ́ kó pẹ́ láyé nínú owó ọmọ àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Ẹ wà níní pọ́gún, ẹ wà níní pọ́gbọ̀n, ẹ wà yàtọ̀ síra wọn, àtọwọ́dá yàtọ̀ sábùdá, àbùdá yàtọ̀ sáńfẹ́pọ̀ para. Olúwatóyìn aya Adérẹ̀mí lẹ́wà, ó níwà, ó yọ gedegbe. Kágbọ́n ká tún máa dán ojú bí ojú màlẹ́kà ọba tó dá wa. Àrímá lè lọ àwòpadà sẹ́yìn. Ẹni gba ọkùnrin kò lọ́nà tó yọwọ́ ọsẹ. Wọ́n ní bẹ́ẹ̀ yóò bá jáyẹ ẹni á sì jálè ẹni. Ṣebí nítorí ẹwà yìí náà ni. Oluwatoyin Kristẹna ó yá gbéra nílẹ̀ ijó ọpẹ́ ti yá. Nítorí ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́, kó o sọpẹ́, jíjú ọpẹ́, kọrin ọpẹ́, sọ́bọ Olódùmarè tọ́pẹ́ tọ́ sí. Nítorí oríire ọdún tuntun tó pé lórílẹ̀ èèpẹ̀. Torí ẹni ọ̀tá pètèpèrò kí wọ́n dáwọ́ ìdílé níwọ̀n kú jẹ́. Tó jẹ́ pele ló ń pele sí i. Èdùmàrè ló kú ràn ọ́ lọ́wọ́ kì í ṣènìyàn. Ọmọ ọlọ́jọ́ bí máa dá gànjọ́gànjọ́ torí pé Olúwa ti ṣe ọ́ lóore. Wàyí o jẹ́ ẹ máa súré gbalé bàbá rẹ lọ. Ilé Ifẹ̀ ilé bàbá tó bí ọlọ́mọ. Ifẹ̀ ló ti ṣẹ̀ wá. Ilẹ̀ ọmọ onífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ onífẹ̀ẹ́ oyè lágbo, ọmọ adádé owó rẹ mọ ìpè ọ ní ẹrù jẹ̀jẹ̀. Ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò tàràrà. Odò tó ń sàn wéréke tó ń sàn wéréke. Ó dé ìkúnlẹ̀ ọ̀sílẹ̀ ó dà bàtà. Ó dé ìkúnlẹ̀ adélàwẹ̀ ó dòkun. Onípele ò gbọdọ̀ bu mú. Ìran bàbàjà wọn gbọdọ̀ bu ẹsẹ̀. Kìkìdá onísọ̀bọ̀rọ̀ ní yóò mú mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ wù mí. Ẹ jẹ́ kí n lọ kó máa bá lábẹ́. A kì í dúró kí nífẹ̀ẹ́ Ọọ̀ni. A kì í bẹ̀rẹ̀ kí nífẹ̀ẹ́ oyè. Ẹni bá dúró kí nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹni bá bẹ̀rẹ̀ kí nífẹ̀ẹ́ oyè. Ẹbọra burúkú ní bọ́ọ̀lù bàbá ńlá bàbá wọn láṣọ. Kò gá kò bẹ̀rẹ̀. Láàkì nífẹ̀ẹ́ òdáyé. Bí wọn ò kí yín nífẹ̀ẹ́ irú wọn kì í tábẹ́rẹ́. Ojú bí tí la fi ń wo ni. Èmi kọ́ bá nífẹ̀ẹ́ mo là fún. Ọba nílò ṣẹ́ṣẹ́ ẹ fún. Bàǹtẹ́gbẹ́rẹ́ ní mo fẹ́ wù mí. Apádárí ẹni, apálàdò ènìyàn. Ẹ̀bùn ojoojúmọ́ ní múlẹ̀ bàbá wọn sùn mí lọ. Olúwatóyìn o, aya Adérẹ̀mí o, jẹ́ ń súré lọ́dún tó ti lọ́kọ. Ǹlẹ́ o, aya wọn lẹ́dí ẹ̀mọ̀ fún àrógun. Ajílà láọ̀sọ́, ọmọ afọjọ́gbó dára bí egbin. Ọmọ tìmí àgbàlé, ọlọ́fà tí ń rọ̀ bí òjò. Alára ẹ̀dẹ̀lẹ̀gbọ́n, tìmí làbúrò, ẹ̀bá kìlọ̀ fálára, kóhun tìmí mọ́jà mọ́. Ǹlẹ́ o, aya wọn ní kò yí ẹ̀sọ́. Ọmọ adìílẹ̀dógún, ọmọ agbọ̀n iyùn. Ẹ̀sọ́ kò yóò rí kúta. Ọmọ jagunjagun tí ń jíṣẹ́ ogun fọ́ba. Mama Kudirat Ọpẹ́yẹmí, Mama Adébímpé, Mama Adéwùmí, Mama Adékúnlé, Mama Adérántí. Àwọn ọmọ rẹ tó bí wọ́n bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọbádániwáyé tó jẹ́ kó rọ́jọ́ òní. Akínsọlá Abíọ́lá Jímọ̀ ló ní kí n máa kí ọ, kí n máa kí ọ, kí n tún kọrin ewì tó dùn ìgbà fún ọ lónìí ọjọ́ ìbí rẹ. Ó ní kí n máa wú lọ́dún tuntun fún wọn. Pé tó bá ti ń lọ níwájú kó Olúwo máa bá ọ lọ. Tó bá ń bọ̀ lẹ́yìn kó Olúwo máa bọ̀ lẹ́yìn rẹ. Àtọ̀tún àtòsì kí ló tún máa bọ̀ lọ́dọ̀ rẹ. Kó o gbó, kó o tọ́, kó o fọ́ pawú, kó o fèrègì jòbì, kó o pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ kó wà bí òwàwà. Lọ́lá Olúwa ò ní rágó ò ní káyọ̀tà nígbẹ̀yìn. Igbá lèrè ilé ni, àwo lèrè ilé ni. Kórí jẹ́ kó pẹ́ láyé kó jẹun ọmọ nínú owó ọmọ ìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. A kì í ṣe é mọ̀ tán bá bi ọ́ lèrè pé ta ló múrin ewì tó dùn bọnu. Máa jẹ́ kó yé wọn wípé ọdún yẹmí Rilwan Olúwaṣẹ́gun ni. Ọmọ ọlọ́pàá eléwé àrà ni mò ń jẹ́. Ìwàrà Ifẹ̀ ilé baba tó bí mi lọ́mọ. Ìpàdé wa tún di láyọ̀ ó dìgbà.